ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Mo ti sọ fún yín, mo ní bá a bá ń ṣe nǹkan nínú ìlú, mo ní ọ̀ì tí ì pé arìnrìn-àjò wa ni láti ibi tá a wà lọ́hùn-ún. A sì ti wà nídìí ìrókò Ìkọ́ọ̀lájé níbi tí kábíyèsí late ọba John Ọlákúnlé kábíyèsí tí wọ́n ti papòdà, tí wọ́n lọ bá wọn baba ńlá baba wọn, wọ́n lọ rèé báwọn ancestors bí àṣà àwọn eléèbó tó Olódùmarè bó túbọ̀ bá wa fọ̀run kẹ́ kábíyèsí. Àwa dé ibi tí wọ́n pè nílé Oòduà. Ilé Oòduà láwà yìí kò pé méjì ní gbogbo Ìkọ́ọ̀lájé ìdí ìrókò. Arìnrìn-àjò wá síbẹ̀ náà ni a sì ti bá wọn ìyá wa ń bẹ̀, a bá wọn bàbá wa ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bàbá tẹ́ ń gbọ́ yèyé, ẹ gbọ́ ìtumọ̀ rẹ̀ dáadáa lónìí. Iṣẹ́ pàtàkì wọn láàrin ìlú òní gangan lẹ́gbọ́ gbogbo ẹ̀. Mo ti sọ fún yín, ilé Oòduà náà níbi tá a wà yìí tó ẹ̀yin olólùfẹ́ mi. Ìbà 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 Olódùmarè alápánlá ọba tó ṣọlé ayé ró, olódù ọmọ àrè Olódùmarè o tó a wà nílé Oòduà báyìí. Tó a kí yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa jákèjádò gbogbo àgbáyé. Àwa yìí ń bẹ nínú àwọn tí ń sọ pé ìṣẹ̀ṣe ò gbọdọ̀ parun, torí ẹ̀sìn kan oṣù tí àwọn baba ńlá baba wa ti ń ṣe látàyé alálùmọ́lẹ̀, látàyé aláyébáyé. Kò síbi tẹ́ ẹ ti dé tẹ́ ẹ bá ti gbọ́ Oòduà. A sọ fún yín, bẹ́ẹ̀ bá ti ń pe Yorùbá, ẹ dákun ẹ má f'Odùduwà kún, tọrọ níbi tá a ti wá. Tó mo kí yín o, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí o, ẹ kú ìrọ̀lẹ́. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ ìyá wa. Mọ́mi, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí. Àsìkò tí kábíyèsí wọ ọba ìlú yìí tí wọ́n wájà, èèyàn ti lọ. Tó wọ́n lọ rèé darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn ni àwọn ò ní lọ. Màmá wa ẹ dákun, ibo gangan níbi tá a wà yìí,